fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o Ṣòkòtì TV YouTube channel Ẹ̀rìnmọ́ Sẹ́lẹ̀kẹ̀ ètò tó yà kílálà pẹ̀lú olólùfẹ́ yìí o Abdulrasaq Adéwálé Ṣòkòtì alágbẹ̀dẹ ọ̀run àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràn-ìràn láwùjọ wa gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o Ṣòkòtì TV YouTube channel ẹ máa wò ó. All of us, including my humble self standing here, all the politicians in northern Nigeria in the last 15 years, we should be held accountable to what is happening in northern Nigeria in terms of poverty, unemployment, lack of education, lack of security. As of 2016, some of us that live here in Kaduna, and Northwest in particular, were not aware of anything called banditry, kidnappings, or insurgency. If there's anybody here who is aware of that, can also attest to the fact that as of 2016, not 2019, 16, there was nothing like kidnappings even in Benogwari. I can tell you that for a fact. What went wrong? Come, let me tell you the major problem of Nigeria. The major problem of Nigeria is northern part of the country. Northern Nigeria are the major problem of Nigeria. If you want to see conflict, northern Nigeria. Rape, northern Nigeria. Refugees, northern Nigeria. Thieves. In fact, if you want to see thieves stealing on an industrial scale, come to northern Nigeria. Thieves fully engaged in primitive accumulation, come to northern Nigeria. In fact, I am from northern Nigeria. I am proud to be an indigenous of Borno State. I am from Borno State. I am proud to be an indigenous of Borno State, from the northern part of the country. But I want to tell you that the major problem of this country is northern part of the country. These are people, if you want to see hatred, if you want to see conflict, if you want to see nepotism, cronyism, any other thing you can label. In fact, northern, if you carve out southern part of the country from Nigeria and give it 10 years, they are going to be recognized among community of nations because of the development they will have. 70% of the people who govern this country are from the northern part of the country. But if you want to see hunger, starvation, and any other thing, it's from the north. Why? We are the major problem. But our people doesn't want us to be speaking the truth. And that is why we continue to somersault in this kind of issue. We have had a northern president from Katsina for 8 years. Before he came, we did not have a single IDP. All our local governments were safe. Now Katsina State, 22 out of 34 local governments. That is 65% of Katsina. It's under siege. Borno State is more secure and safer than Katsina. That we had a president who is from there. That is a failing of us northerners. We need to look at ourselves. And now here we are. We have a leadership. We have a vice president number 2 who is from the north. We have a Speaker of the House who is number 4, who is from the north. We have an SGF who is from the north. We have the senior most military officer who is from the north. We have all the ministers of defense from the north. We have the Minister of Police from the north. We have the National Security Advisor from the north. President Bola Ahmed Tinubu will look at us and say, you guys have no excuse not to bring peace to your land. So it is up to us to look at ourselves in the mirror, we northerners, especially those in government, and lock the door and say, people, how do we take care of these problems? President Bola Ahmed Tinubu from the southwest cannot come and bring peace to us. It is us that must bring peace to ourselves. And it is not the military that will bring peace. I've said it again and again, banditry can never be won on the battlefield. We're just putting the military to clean up after this mess. They're everywhere. So northern leadership, all of us, must come in, lock the door and sit down and see how we can bring peace to our land. 15 years of Boko Haram.
9 years of banditry. Are we going to continue this forever? I have friends in the United States calling me and say, did you see the primary school where these kids were taken? Blown roof, nothing there. Well, this is the leadership of the North that fuels all of this. And we're looking elsewhere, we're blaming somebody else. No. Leaders of the North, those in government and out of government, it's time for us to look ourselves in the face and say, we have failed our people, we need to do better. The military cannot bring peace to ourselves. None. We must all get involved and stop this nonsense, this Boko Haram, this banditry. I don't mean to be rude. I don't want to be rude to anybody, and I don't want to disrespect anybody, and I don't want to insult anybody. What I'm saying is that is the real truth. The real problem of Nigeria, are Northerners. Northerners, Fulani, Hausa are the problem of Nigeria. They don't want our Nigerian progress. If they are not the one in power, then nobody can do it. It's only them that can do it. If you say you deprive Igbo people from having what is supposed to be theirs, allow them to go for their Biafra. If you say Yoruba people are not competent, they cannot rule Nigeria, allow them to go. Then we, the Northerners, should just stay and rule ourselves. Ẹ̀yin ọmọ kóòtù òjìrè, mo kí yín ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin ọmọ odò tó dá ìwà, ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o. Bí wọ́n dẹ̀ ń ṣe ń sọ ní gbogbo ìgbà náà nìyẹn. Wọn ò fi bò mọ́ àwọn tí wọ́n mọ̀ wípé àjọṣepọ̀ wa kò lè wọ̀, àwọn ń kó bá wa, àwọn ni wọ́n tó ń fẹnu ara wọn jẹ́ kó yé wa sìn pé gbogbo fàsẹ́yìn, gbogbo àdánwò, gbogbo aburú táwọn ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè ń sìn, àwọn làwọn ń jẹ́ kó wáyé. Now, àwa náà dẹ̀ ti pariwo tó. Àbí ẹ dákun torí Ọlọ́run, kí ni ká tún sọ? Kí ni mi ò tí ì pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ fún wọn? Kò sí tí mi ò tí ì pé wọ́n sọ fún wọn. Ṣùgbọ́n gbogbo nǹkan láyé tó bá níbẹ̀rẹ̀ náà, ó máa ń lópin ní náà o. Ṣé dandan ni ká kú sínú wàhálà yìí ni? Ṣé dandan ni ká kú sínú ọ̀páyé kéèké yìí ni? Ṣé dandan ni kí Yorùbá ó ṣe ẹrú dọjọ́ alẹ́ ni? After all, the only àwọn elédè tí àti ìrì seriousness wọn púpọ̀ lórí pé àwọn fẹ́ dá dúró, àwọn ni wọ́n sọ̀rọ̀ yẹn. Ẹ wá wo gbogbo àwọn nǹkan tí wọ́n sọ. Ẹ wo gbogbo àwọn nǹkan tí wọ́n sọ. Ṣùgbọ́n àwa tí wọ́n ń sọ̀rọ̀ yẹn ń pẹ̀ pé àwọn ń fi tí wọ́n kó bá wa, àárí nǹkan kan ṣe sí. Àárí nǹkan tá a sì lè ṣe pọ̀. Ìyẹn ni a ṣe ń bẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé àsìkò tí yín lẹ wà yìí o. Àsìkò tórúkọ yín ò lè bàjẹ́. Ntórúkọ yín ò sì fi lè bàjẹ́, ẹni látẹ̀lẹ́wọ́ yín sì ọwọ́ ara ẹni la fi tún wà ara ẹni ṣe. Báwo yòókù bá ń pariwo wípé àwọn làwọn ń kó bá wa, ṣé dandan ni ká jókòó síbi tá a jókòó sí ni? Ṣé ó yẹ kó nira láti ẹ̀ tí wá separate wa kí okay o bó tiẹ̀ wá if worse become worse gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, kó tiẹ̀ wá jẹ́ pé ẹ regionalize wa ni, ká mọ̀ pé gbogbo ń tá a bá rí region wa láàmú náà sí. Téèyàn bá jà wá lólè, àmọ̀ pọ̀ ọmọ ìyá wa ló jà wá lólè. Then tí wọ́n kò possible kò owó kékeré ó kàn wá mọ́, because nígbà tá a bá dá gbogbo owó yẹn jọ, very huge amount of the money tí ó ń wá sí àpò ìjọba àpapọ̀, ọ̀dọ̀ tiwa ló ti ń wá. The smallest amount àwa là ń gbà padà. Àwọn tí wọn ò rí ọrọ̀ ajé náà ní wọn rí nǹkan rẹpẹtẹ kan tí wọ́n fi ń ṣe ọrọ̀ ajé fún
orílẹ̀-èdè àwọn ni wọ́n mú a very huge amount ẹ wo ọdún tí Kano àti Lagos tí wọ́n ti wà ní 2020 local government 20 local government ẹ wo iye local government tí Kano jẹ́ sí ọ̀dà bí 48 Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe ìfẹ́ inú láti pín wa 37 wọn ò gbàdé ní àwọn kí náà porúkọ Chief Ọbásanjọ́ ò gbà títí tó fi kúrò lórí yìí ó ṣe okùnfà pé wọn ò sanwó oṣù àwọn local government gan fún bí ọdún méjì yẹn so ẹ dákun irú kí làwa wá jẹ́ báyìí ẹ̀ torí Ọlọ́run torí kò yé mi tí n bá sọ pé ó yé mi wàláhì irọ́ ni mo pa tí n bá sọ pé ó yé mi wàláhì irọ́ ni mo pa torí mo sábà pa wà láyé ọmọ Yorùbá kan wà láyé ọmọ Yorùbá kan wà láyé akàn wà láyé kọlọmọdé àwọn àbí aláìsí gbogbo àwọn mọ̀lẹ́bí wa gbogbo àwọn tó ní knowledge tí wọ́n lè fi ran knowledge yẹn develop ilẹ̀ Yorùbá gbogbo wọn ti sá wá sókè sí òkè òkun tán gbogbo wọn ti wà ní diaspora kì í dẹ̀ ṣe pé wù wọ́n láti lọ jókòó sí diaspora yẹn torí pé gbogbo gbádùn gbogbo àwọn nǹkan dẹ̀rùn tí wọ́n lè ṣe wọ́n mọ̀ àwọn gangan mọ̀ pé ilẹ̀ Yorùbá ló wà pé ibi báyìí iṣẹ́ àṣefẹ́ ẹ̀ kú ni àwọn òde nídìí ẹ̀ ń bẹ̀ yẹn kò sí à ń ṣe fàájì kankan bí kò sígbà tó lè ṣe fàájì níbẹ̀ yẹn ṣùgbọ́n kò táwọn náà bá jókòó bẹ́ẹ̀ wọ́n mọ̀ pé gbogbo ebi ọjọ́ máa pa gbogbo wa papọ̀ ni ń làwọn fi ṣáájú ajé wá sí diaspora àwọn tí wọ́n wà ní diaspora àwọn gbogbo ìgbà ni wọ́n ń pariwo pé àwọn ni wọn ò jẹ́ kébi ó ti pa wá kú nílẹ̀ Yorùbá tí wọn ò jẹ́ ká rókò ebi nílẹ̀ Yorùbá because nǹkan fi ránṣẹ́ ní every 15 days tẹ́ máa ń gba sálárì wọn yẹn tán fi ránṣẹ́ sí ilé Ọlọ́run nìkan ló mọ̀ Ọlọ́run nìkan ló mọ̀ so báwo bá wá pariwo fún tó jẹ́ pé gbogbo ariwo tá à ń pa yìí náà kò tiẹ̀ ní mínì níwájú yín kò ní mínì níwájú yín gbogbo opportunity la ní ìsìn láti lè regionalize Nàìjíríà tá a bá ti ṣe yẹn at least 85% problem wa ó ti solve 15 yòókù gbogbo opportunity yòókù tá a bá ní àwọn tá a bá lè jàjà kárí 85 ní 100 tàtúwárí 85 yẹn strength 85 yẹn tá a bá fi kún tá a fi ń jà tẹ́lẹ̀ a lè fi jàjà 15% tó kù adé pariwo ẹsẹ bí ẹni pé ẹ gbọ́ ohun tó ń yà mí lẹ́nu jù ni pé ṣé àwọn aṣíwájú orílẹ̀-èdè yìí ṣé wọn kì í gbọ́ nǹkan kan nínú nǹkan tí gbogbo orú wa yìí sọ ni ṣáà kàn ń sọ̀rọ̀ yìí dànù ni ṣáwọn aráàlú nìkan là kàn ń sọ̀rọ̀ yìí fún ni ṣé bá ń sọ kẹ́ ẹ lè bá a fi kọ́gbọ́n náà ni kò tiẹ̀ wá jọ pé ẹ̀ ń gbọ́ gbogbo ohun tá à ń sọ yìí rárá kò jọ pé ẹ̀ ń gbọ́ because gbogbo ohun tá à ń complain lé lórí àárí àtúnṣe lórí ọ̀kankan Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ẹ̀yin fúnra ara yín dẹ̀ mọ̀ táwọn èèyàn fojú yín rí kẹ́ tó dé irú ipò yẹn ẹ mọ̀ táwọn èèyàn ń sọ kó tó di kẹ́ dé orí ipò yẹn now kẹ́yìn tí wàá bínú pé òkè máa surprise wọn ṣèbí wọ́n nígbàgbọ́ pé mi ò gbọ́ gbogbo táwọn sọ máa surprise wọn kẹ́ wá surprise wa ìyẹn ló lè mú yín kẹsẹ̀ járí ìyẹn ló lè mú kí orúkọ yín ó mọ́ bàjẹ́ lórílẹ̀-èdè ìyẹn ló lè mú kí orúkọ yín wà lọ títí ẹ wo tí Traoré ń ṣe lọ́wọ́ ní country tiẹ̀ ẹ wo the whole world bọ́n ṣe ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gbogbo àwọn ọ̀rọ̀ tó ń sọ ń sìn tó ń jọ wá lójú yẹn tí kì í bá ṣe ipò tó wà ó kàn máa sọ dànù náà ni ọ̀pọ̀lọpọ̀ tí irú àwọn tó wà ní
tí àwọn tó wọ́n ń ṣe irú nǹkan tá à ń ṣe lọ́wọ́ ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ tírú wọ́n ń ṣe náà ìmí wà náà tó ní wéètì bí ọ̀rọ̀ tó sọ yẹn tàbí tó ní wéètì jọ̀rọ̀ tó sọ yẹn lọ bẹ́ẹ̀ kì í kà á kún kò kì í ní mínì ìdí tẹ́lẹ̀ ìfi ní mínì lójú wa ni pé nítorí párípò ti ń ṣe dáadáa ó dẹ̀ tó ń bá àwọn African leaders yòókù náà sọ̀rọ̀ pé káwọn jọ pawọ́ pọ̀ ká tiẹ̀ yọ kúrò lábẹ́ ká tiẹ̀ ní òmìnira ara wa náà kí ó jẹ́ pé gbogbo nǹkan tá a bá ń ṣe ní Áfíríkà náà la máa fi gbéra wa. ẹ wo ọ̀rọ̀ tó ń sọ ẹ wo ọ̀rọ̀ tí translate sọ ẹ wo sẹ́ǹsì tó wà nínú ẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kálẹ̀ tí ẹ̀ wá gbọ́ ní tírú wa sọ ẹ gbọ́ ní tírú àwọn yẹn náà sọ ẹ gbọ́ ní tírú àwọn yẹn sọ pé ìlú yìí ò dáa mọ́ ṣé àwọn tẹ́ fẹ́ ní àǹtíjú wọn náà àwọn náà ni wọ́n ń jẹ́ ká mọ̀ pé àwọn làwọn ò dáa yẹn àbí kílẹ̀ tún fẹ́ kì í ṣèmi ni mò ń kọ̀ndẹ́mù ìran kan nísìnyí ìran yẹn ló ń sọ pé àwa ò dáa àwa là ń fà yín sẹ́yìn àwa là lè jẹ́ kẹ́ ẹ lọ àwa ni obstacle fún yín wọ́n dẹ̀ tó ń fẹnu ara wọn sọ fún wa kò dẹ̀ tó sí changes kankan náà lórí ẹ̀. tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bá wò pé ókè o pẹ̀lú gbogbo nǹkan táwọn ará bíi sọ yìí o ẹ jẹ́ ká tiẹ̀ sí regionalize ara wa kíkú odò bíi èkó káyé odò bíi ẹyẹ ṣé ní ilẹ̀ Yorùbá ságbára wa wà ní ká láti mójútó àwọn ọ̀nà gbò wa. Àwọn gáàdì kan tí ẹ ti ń sọ̀rọ̀ pé wọ́n wà nínú igbó sìn ẹ wọ́n jẹ́ àtàrà wa jẹ́ ọlọ́run èrì bí n tó lè work because nígbà tó bá ti jẹ́ pé Nàìjíríà yìí náà ni gbogbo wa wọ́n lè gbé yẹn wá sí Ọ̀yọ́ state láti Maiduguri wọ́n lè gbé yẹn wá láti Maiduguri wọ́n lè gbé yẹn wá láti Kaduna sí inú igbó Ọ̀yọ́ state inú igbó ibi tí wọn ò dé rí ṣùgbọ́n tó bá jẹ́ wípé lọ́wọ́ ìwọ̀nba ara wa nílẹ̀ Yorùbá ni àti ṣàkóso ọbẹ̀ ò ní le a mọ̀ pé òkè forest guard tá a bá máa ní Ọ̀yọ́ state inú igbó within Ọ̀yọ́ state nìkan ni wọ́n á máa take care èyí tá a bá máa ní lógùn èyí tá a bá máa ní lòdó èyí tá a bá máa ní Lagos state èyí tá a bá máa ní Kwara èyí tá a bá máa ní Lẹ́kìtì àtọ̀sún gbogbo wọn yẹn wọ́n á take care jurisdiction wọn kí kúkú ṣe wípé kò tí ẹ̀ yé mi mọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu gbogbo pò téèyàn dé nílé ayé ní orílẹ̀-èdè yìí the highest position ó lẹ́wà yẹn bẹ́ẹ̀ bá ṣe second time kò túmọ̀ sí pé ẹ ṣe ju president orílẹ̀-èdè lọ bẹ́ẹ̀ bá ṣe second time kò túmọ̀ sí wípé ẹ tí ì ṣe lórí orílẹ̀-èdè Jonathan nìyẹn ebi one time ló náà ṣe ó parí tẹ́ni ọ̀gá ẹ̀ ó dẹ̀ ṣe one time gbogbo tí ó bá ṣe tàbí tó ti ṣe ń gbà yẹn ó dìtàn wọ́n fi ń sọ̀tàn lẹ́yìn ẹ̀ sẹ́yìn náà ọwọ́ pé kò tiẹ̀ fà á ké kọ́rí ńgbà tí wọ́n parí election tó súré congratulate ẹni tó wọlé tó súré congratulate Buhari tá a mọ̀ pé Buhari wá balẹ̀ ayé jẹ́ ni tá a rò wípé lásìkò ológun ó fẹ́ mú ìlú tòrò tí wọn ò jẹ́ orí ṣe tá a believe pé n tó fẹ́ wá ṣe nìyẹn tá a mọ̀ pé ó fẹ́ wá balẹ̀ ayé jẹ́ pátápátá ni torí tí ò bá sí sọ́pọ́ọ̀tì Buhari kíní yóò lè escalate dọ́dọ̀ tiwa ìdẹ́tọ́ rẹ̀ fi escalate dọ́dọ̀ tiwa ni pé tán bá ti mú wọn àwọn tán ń gbé àwọn èèyàn wa yìí tán jí wọn gbé tán ń pa wọn tán sì bọ̀ ẹ̀ tán bá ti mú wọn
Yorùbá kì í ṣe ìdájọ́ lọ́wọ́ ara ẹ̀, wọ́n á mú wọn lọ police station. Tí a bá dẹ̀ ti mú wọn dé police station tán, from police station jọ́ kejì jọ́ kẹta wọ́n ní wọ́n kàn máa gbé kéèsì bọ̀ l'Abuja, and that will be the end of the case. Àbí ṣé bá àgbẹ̀ tó rí wọn mú, àbí bóyá àwọn OPC náà rí wọn mú ni o, bóyá àwọn Àgbẹ̀kọ̀yà ni o, bóyá àwọn ọdẹ náà rí wọn mú ni o, sáwọn yẹn ni wọ́n tún máa sunkún bí wọ́n sì rówó tí wọ́n fi lọ jókòó ti kéèsì ní Àbújá. Níjọ́ tó bá ti dé Àbújá jọ́ yẹn wọ́n filẹ̀. So the worst part of it ni pé Ọ̀yọ́ náà ti mú, wọ́n lè lọ mọ́ lọ Ọ̀yọ́ mọ́ kọ́ máa lo Oǹdó. So ìgbà tó wà lọ́yọ̀ ará ọmọ Oǹdó mélòó lọ́mọ, Lagos State mélòó lọ́mọ, Ògùn mélòó lọ́mọ. So nǹkan tá à ń sọ yìí kò sí nínú ìtàn mọ́, kì í ṣe pé a fi ń pàtàn fúnra wa nǹkan tí gbogbo wa ń rí daily ni. Ìdí nìyí tí mo fi ń bẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu pé ẹ ṣe the needful, ẹ ṣe the needful. Irú tó ṣẹlẹ̀ ní EndSARS, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè mọ́ o. The only thing tí irú ẹ̀ ò fi ní padà ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, ó ní kẹ́ ẹ ṣe the needful. Ó ní kẹ́ ẹ ṣe the needful. Tí àwọn aráàlú bá yarí mọ́ yín lọ́wọ́ tán, wọn ní kọkú o, wọn ní kọbi tí ó bá jáse o. Ìgbà tí ó sì ń dùn tá a sì rọ́wọ́ mú lọ inú ni kálukú ò fẹ́ kú o. Lóòótọ́ kò sẹ́ni tó fẹ́ kú náà sí, ṣùgbọ́n tó bá ti di wípé a rí wípé ikú náà ni ó padà sí nígbà tá a bá rí jẹ, tá a bá rí mu. So ìyẹn á fèsì ẹ̀ o. Ordinary ẹ̀rọ yẹn bá lé tó bá ti kò gidi yóò yíjú padà sẹ́ni tó lé ni o, ká tó wá sọ́ta wá èèyàn. Ṣé rí irú wa ọmọ gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tó máa dẹ́rù bà yàn. Irú wa gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tó máa dẹ́rù bà yàn. Gbogbo ìgbà tí mo máa ń sọ wípé the worst civilian government or better times 10 ni the best military. Ṣùgbọ́n ẹ ti fẹ́ jẹ́ káwọn èèyàn máa ro otherwise lórí ìtànsọ yìí náà gbogbo gbà. Àwọn ológun kan náà ti ṣe sẹ́yìn tí ìnira ò sí tó báyìí, kò sí Fúlàní, kò sí Boko Haram. Tẹ́lẹ̀ ìjọba ológun ni wọ́n. Sáwà ní rí àwọn yẹn kan sára sí gbogbo ìgbà yẹn oúnjẹ ò wọ́n. So ṣe ká fún àfi ọdún wọn tó máa yin ọdún yìí ni, ṣé bó yẹ kí nǹkan máa improve tí kò máa dá sí ni. Àbí ọdún wo la tó fẹ́ bọ́ nínú orú eléyìí. Táwa bá wá kékékékékékéké tẹ̀bálẹ̀ ní gbọ́ tó kò sí nǹkan kan tá a lè ṣe. Ṣùgbọ́n Ọlọ́run ọba adẹ́dàá ṣẹ̀dá ọmọ ju àwa èèyàn lọ. Tá a bá pariwo para ni wá tí ẹ fẹ́ bá wa listen gbọ́ rárá, ó túmọ̀ sí pé kára wọn máa ní wá lọ náà là ń fẹ́. A ń gbọ́ oríṣiríṣi program tí wọ́n ní ẹ̀ ń ṣe plan tó ń wà nílẹ̀. Ṣùgbọ́n ṣé ó dìgbà ṣé kébi ó ti pa wá kú kí àwọn plan yìí tó bẹ̀rẹ̀ sí ní work ni? Ṣé ó dìgbà tí ebi bá pa wá kú kó tó di pé plan yìí bẹ̀rẹ̀ sí ní work? Àwa ń tọrọ nǹkan ẹyọ oró kan lọ́wọ́ yín pé òkè ẹ ti regionalize Nàìjíríà. Èmi ò tún ní ká pín bẹ́ẹ̀ yẹn tó pátápátá. Àní ẹ regionalize wa, ẹ jẹ́ kí n tà rí ní Northern State kó máa dúró sí Northern State, èyí tà rí ní Southern State, Southern Region kó máa dúró sí Southern Region, ti Northern Region kó máa dúró sí ọ̀dọ̀ wọn, ti Midwest Region kó máa dúró sọ́dọ̀ wọn. N tà sọ nìyẹn. Kì í ṣe pé ṣe là ń sọ bíi pé a fẹ́ fa Nàìjíríà yà. Èmi o Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tẹ́ ẹ bá lè fún wa ní nǹkan tá à ń fẹ́ yìí,
ẹ̀rù Ọlọ́run máa bà ẹ̀yin náà pẹ̀lú orúkọ tẹ́ ẹ máa ní. ẹ̀rù Ọlọ́run máa bà yín pẹ̀lú rere tẹ́ máa fi sílẹ̀ fáwọn mọ̀lẹ́bí yín. ẹ̀rù Ọlọ́run máa bà yín pẹ̀lú ọ̀nà àdùnnú tẹ́ máa fi sílẹ̀ fún àwọn mọ̀lẹ́bí yín lọ́jọ́ ọ̀la. ẹ̀rù Ọlọ́run máa bà yín lórí bí orúkọ yín ṣe máa ṣiṣẹ́ lórílẹ̀-èdè Yorùbá. ẹ̀rù Ọlọ́run máa bà yín because in tó fà á tí àwọn èèyàn fi ń dárúkọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ dọ̀la nìyẹn. irú primary 6 ìlú mi ní mọ̀ká náà bóyá ń bá ti lè kà tí ó bá sí ẹ̀kọ́ ọ̀fẹ́ tí wọ́n introduce ń bá ti lè kà àwọn bàbá wa tó ń bí wa jọ ń gbà wọ́n ń bí wa jọ kápọ̀ ká lè bá wọn ṣiṣẹ́ oko ni. ọ̀pọ̀lọpọ̀ òbí wa jọ nítorí pé àwọn fẹ́ rán wa lọ lóyìnbó àwọn fẹ́ rán wa lọ léèwé rọ́ náà títorí ẹ̀bí wa kọ́ yẹn. bí ọmọ bá ṣe pọ̀ sí ń gbà ayé àwọn bàbá wa yẹn bí wọ́n bá ṣe ní ọmọ ṣẹ́ sí gbígbà tí bẹ́ẹ̀ ni a lè sọ pé wọ́n irinṣẹ́ wọn nìyẹn. ní ìgbà kan àwọn bàbá wa kan ní agbára débi pé wọ́n ní àwọn àṣírí kan tí wọ́n fi ń pe àwọn àlùjànnú láti lọ bá wọn sóko tó jẹ́ wípé oko tí àlùjànnú ẹyọ kan máa ṣe ó lè tó oko tí èèyàn bíi mẹ́wàá ó fèsì láàrin wákàtí kan tó wọn dẹ̀ nílò wákàtí kan lórí ẹ̀ tí ó fi ṣe. kí wá ṣe kan kì í ṣe méjì kì í ṣe mẹ́ta kì í ṣe mẹ́rin ni wọ́n ó pè tí wọ́n ń bá wọn ṣiṣẹ́ yẹn láwọn tí wọ́n ní nǹkan yẹn lọ́wọ́. so àwọn yòókù mọ̀lẹ́bí wọn ni wọ́n gbójúlé torí wọ́n mọ̀ pé báwọn bá ṣe pọ̀ tó bẹ́ẹ̀ ni ire oko àwọn ó ṣe pọ̀ tó. so irú yẹn la fi rántí Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ọ̀sìn UI wà lára tá a fi rántí wọn. Yunifásitì tó wà ní Ifẹ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní Ifẹ̀ yunifásitì ó wà lára tá a fi rántí wọn. NTA television station ó wà lára tá a fi rántí wọn. Usage ó wà lára tá a fi rántí wọn. ẹ má tiẹ̀ dérú usage yẹn ẹ̀rọ Ọlọ́run máa bá yín pé báwo ni usage ṣe ní ilẹ̀ tó báyìí kí lè ro ọkàn wọn ibo náà believe pé àwọn máa develop dé bí usage bá sì ń kọ́ ibẹ̀ yẹn tí wọ́n bá sì ń kọ́ àwọn hospital sí 10 years wọ́n sì máa kọ́lé lọ níbi tílẹ̀ wọn fẹ́ dé. ṣé báwọn kan nìyẹn ṣé báwọn kan ibi initiative àwọn kan nìyẹn initiative àwọn kan nìyẹn. èmi ń pè yín mo dẹ̀ ń pariwo gbogbo gbà pé ẹ̀yin èèyàn ẹ jẹ́ kí gbogbo wa ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í sọ̀rọ̀ èébú o kì í sọ̀rọ̀ èpè o. ẹ jẹ́ kí tèmi máa ń sọ tí wọ́n ń sọ tóun ń sọ táwọn ń sọ yóò padà yé wọn o. ẹ jẹ́ ká sọ nǹkan tá à ń fẹ́ o kán mọ̀ ní àwa la sọ nǹkan tá à ń fẹ́ fáwọn nǹkan tá à ń fẹ́ là ń sọ yìí o. ẹ jẹ́ ká pọ̀ lórí àwa tá a máa sọ o kí wọ́n mọ̀ nígbàgbọ́ wípé majority àwọn èèyàn ni wọ́n faramọ́ tá à ń sọ. nítorí bá túmọ̀ sí nìyẹn o torí pé ó dàbẹ́ ni pé bí ẹnu minority bí ẹnu minority náà ti ń gbọ́ ń tàwa là ń fẹ́ yìí kí ló tẹ̀yìn majority yòókù náà ò lè jáde láti support wa kí wọ́n mọ̀ pé lóòótọ́ nǹkan tí gbogbo ọmọ nǹkan tí almost the whole ọmọ Yorùbá fẹ́ nìyẹn except àwọn tí wọ́n jẹ́ immediate family àwọn politician. àwọn tí wọ́n jẹ́ immediate family àwọn politician míì kan wọ́n support wa so èmi bẹ̀ yín lórúkọ Ọlọ́run mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu do the needful tẹ́ ẹ bá fẹ́ kí orúkọ yín parẹ́ wọ́n ní if you don't want to be forgotten do something worth reading or write something worth reading. Wọ́n ní gbàgbé ẹ̀ ọ̀kan nu méjèèjì la ní kẹ́ ẹ ṣe yìí Aṣíwájú
tẹ́ ẹ bá ṣe ẹ rí wípé ìtàn ò ní gbàgbé yín nílẹ̀ Yorùbá láéláé. Ẹ̀yin ẹ̀mí kò ní jù báyìí lọ, kò ní jù báyìí lọ. Ṣé mo sọ fún yín náà pé tíṣẹ̀ ń tẹ̀lé la máa sọ, à sọ̀rọ̀ politics. Tàbá rí nǹkan kan tó ń ṣẹlẹ̀ tá a ní láti dá sí, á dá sí. Bírú ti ọ̀dọ̀ ọ̀rọ̀ àwọn bàbá wa ọba méjèèjì yẹn. So inú nǹkan bẹ́ẹ̀ yẹn náà tàbá rí, á dá sí. Àwọn tó ń fi ẹ̀sìn kó wa lẹ́rú, torí ẹ̀sìn náà wà lára tó ń pilẹ̀ gbogbo ìkónilẹ́rú yìí. So àwọn tó ń fi kíní kó wa lẹ́rú tó. Mo gbọ́ ọ̀rọ̀ kan lẹ́nu Ìbà Gani Adams tó dẹ̀ dùn mọ́ mi nínú gidigidi. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà. Mo gbọ́ tí Ìbà Gani Adams náà sọ wípé kò possible àní faramọ́ nílẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn tó wà ní ọ̀dọ̀ Sunday Igboho wọ́n sọ pé àwọn ò fẹ́. Àwọn tó wà lọ́dọ̀ Ìbà Gani Adams wọ́n sọ pé àwọn ò fẹ́. Àwa tá a wà lọ́dọ̀ Àgbẹ̀kọ̀yà àwa náà sọ pé a fẹ́. So táì gbogbo wa wá ń sọ pé a fẹ́ yẹn ẹni tí wọ́n wà á rà bọ̀ lọ́rùn. Ẹni tí wọ́n rà bọ̀ lọ́rùn. Ẹni tí wọ́n rà bọ̀ lọ́rùn. Ẹ dákun, tí èèyàn ò bá ya wèrè torí èèyàn ò burú. Ẹ dákun, ẹ gbọ́ ohun tí màá yìí sọ. What is happening in the state? Please listen just a little minute to hear what you want to say. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah, we thank Allah subhanahu wa ta'ala for giving us the opportunity to offer our Salatul Zuhr. May Allah accept it from us. What we come here to tell you, our Muslim brother, more especially the Hausa Jomo, Yoruba Muslim, we need your assistance. In Yoruba land, the non-Muslims, the Christians, the Kufar, they are cheating us seriously. You Hausa, if they won't give you, they believe saying a Muslim dey for Hausa. If they won't bring somebody who go lead Nigeria, now Muslim they go give from Hausa. But if they won't give us somebody from Yoruba land, now Christian they go give us. They talk say Yoruba na Christian land. Now the thing where they spread. And now we Muslim, we they marry 2, 3, 4. Yoruba Muslim, they marry 2, 3, 4. Pastor no they marry 2, 3. Now Muslim plenty for this Yoruba land. Look for instance, Ogun State, where we dey now. Governor, what they don't do for Ogun State, that will be Christian, there be 4. Muslim na 1. Na Amosu. Another Muslim do better pass. Christian talk say, this Ogun State, now only Christian go dey rule am. Now we need your assistance. Any Muslim waiting for this Ogun State, may you support us. The 2027, we want Muslim to become governor for Ogun State. Yoruba no fit do am only. You Hausa Muslim, Yoruba Muslim will be one. Innamal mu'min ikhwa. Forget about Yoruba. All of us now Muslim. Anything where they suffer Yoruba, they suffer Hausa. That is why we want you Hausa to support us. Anytime where those of you that get voters card, may you keep them. Those of you that not get PVC, maybe 3 months now, they go open now. We go come here. Anybody we no get, we go take you go local government. We go get, because we no fit fight them. No be say we go fight them. The thing we go where we fit do be say Muslim. Maybe we go talk to our Muslim. May you join us one voice. May we do our own too. You understand us? Now the thing where because that they talk for look for now. Yoruba land now we get 6 states. Lagos, Ogun. All the 6 states, na Christian governor dey for all the 6 states. Lagos na Christian governor. Ogun State na Christian governor. Oyo State na Christian governor. Osun State na Christian governor. Ekiti State na all Yoruba land. They no give us one Muslim state. And na Muslim they marry 2, 3, 4. The pastor no they marry. As they do pastor, that they tell all these people say Muslim for Yoruba land. We know they plenty at all. That is why we need you. We know if you do them only.
we go dey come here. The time where the PVC don ready, we go come call you. We go to local government together. Inshallah, you understand me, ba? Jazakallah. Mo rò pé gbọ́. Ẹ dákun. Ṣé máa ń tó sọ̀rọ̀ èso ní ọpọlọ sá? Ṣé wọ́n try láti insert àbí láti encourage kí ìjà ẹ̀sìn wáyé nìyẹn àbí kí ni wọ́n ń ṣe tó bá jẹ́ pé ẹni tó ń ronú ni tí wọ́n bí wọn nílé eré tí wọ́n jáde láti ilé eré ṣé wọ́n encourage ẹ̀wọ̀n èèyàn kan wá bá wa jà ńlẹ̀ Yorùbá nìyẹn àbí kí ni? Ẹ wo ẹ̀yin èèyàn ẹ mọ̀ jẹ́ ń fa ilé yìí gùn jù kò ní jù báyìí lọ mo kì í mo lù yín lọ́gbọ̀ ẹnu pé ojú òní ti wà a ní fojú sunkún ara wa pẹ̀lú ògo Ọlọ́run n tá ń sọ yìí náà yóò padà tẹ̀ wá lọ́wọ́ ṣùgbọ́n kó tó dásìkò náà a ní dákẹ́ a gbọ́dọ̀ dákẹ́ ẹnu a gbọ́dọ̀ dákẹ́ ẹ̀rín ẹsẹ̀ Ọlọ́run dídùn mari àdó tiwa kò ní jù báyìí lọ lọ́tọ̀ ẹ̀yìn mi mo kí wọ́n yí pé ojú ò fẹ́ràn.